gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Amáṣọ́yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Bàbá mi, owó yín ní ilé ìbáyìí ó tún bọ́kọ̀dé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ṣé gbọ́? Bẹ́ẹ̀. Ọkọ̀ tán yà fún yín mi ìmọ̀rú ẹ̀ o. Ẹ mọ̀rú ọkọ̀ tán yà fún yín. Èyíkéyìí tó bá jẹ́ a máa gbé lọ. Ó dáa, kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè mẹ́wàá, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú ká yín dáadáa. Ló bá tán. Lẹ́yìn bí 20 ìṣẹ́jú sí ìṣẹ́jú 25. Ká gbọ́kọ̀. Kẹ́ gbọ́kọ̀, kẹ́ dẹ̀ gbowó. Ṣé kí wọ́n bá yín repo sílẹ̀ àbí ọkọ̀ tó ń lo náà lẹ́ ń fẹ́? Ẹ má ṣe ìyọnu, ọkọ̀ òun ti dà pẹ̀lú owó. Ẹ máa repo sí fúnra yín. A máa yọnu owó tí a bá gbà. Láti repo sí. Ìyẹn náà dáa. Tẹ́ bá wà ní ẹgbẹ̀rún lọ́nà 100 tí ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá sílẹ̀ ètò, àfún yín nílọ́po lọ́nà 2 lẹ́yìn ètò. Ìyẹn dáa. Ó dáa. Ìyẹn ni wípé ẹ̀rọ ní ọkọ̀ nìyẹn. Tẹ́ bá wà ní ẹgbẹ̀rún lọ́nà 10 tẹ́ ti ṣe àmúlùmálẹ̀ èdè púpọ̀, àníkẹ́ máa mú lọ. Ìyẹn náà dáa. Ó dáa. Ṣùgbọ́n tẹ́ bá ní kò dáa tó, dẹni ẹ fẹ́ máa dáhùn gbogbo ìbéèrè yín, bẹ́ẹ̀ bá ṣe ń dáhùn wọn, tẹ́ ń gbà wọn, owó yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tá à ń wò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ní iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń jẹ́ Money World látọwọ́ Money Point. Tó jẹ́ wípé tẹ́ bá fẹ́ fi owó ránṣẹ́ láti UK sí Nàìjíríà, àwọn ní kẹ́ máa lò. Ló bá tán. Màá sì jíṣẹ́ wọn fún yín. Kí lórúkọ yín? Orúkọ mi ni Adéìtàn Ibrahim Adéwálé. Ẹ káàsán. Mo nílò gègé kọ̀wé. Ẹ lẹ́ bàbá kẹ́kọ̀ọ́ fún wa. Kẹ́mi Ọláògùn. A ó máa rí yín bá. Ẹ̀yin ni àríra rí, ṣùgbọ́n a máa sọ̀rọ̀. Kí ló dé? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Báwo ni? Iṣẹ́ ọ̀lẹ ń ṣe, mo mọṣẹ́ tẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ sọ káwọn èèyàn mọṣẹ́ tẹ̀ ń ṣe. Tá bá máa ṣe àpèjúwe, iṣẹ́ ká tẹ nǹkan là ń ṣe. Kẹtẹ èèyàn àbí kẹtẹ ẹranko, kí lẹ̀ ń Ká tẹ̀? tẹ nǹkan. Kí lẹ̀ ń tẹ̀? Tí èèyàn bá fẹ́ ṣe ayẹyẹ, wọ́n fẹ́ pín nǹkan fún àwọn àlejò tó bá máa wá, wọ́n máa kàn sí wa. So bá mi yọ sóyún. ọkọ̀ ti lọ. Ẹgbẹ̀rún lọ́nà 500. Tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ téèyàn máa tẹ nǹkan, eléyìí sì bẹ̀rẹ̀, àbí? Bẹ́ẹ̀ni. Ó dáa. Ṣé wọ́n lè kọ́ sí eléyìí? Ó dáa, ẹ lè lo, ó dáa, ẹ lè léyìí. Ẹ ṣeun. Ẹni iṣẹ́ kẹtẹ nǹkan sí ara nǹkan táwọn èèyàn bá fẹ́ pín ní ibi ìnáwó, àbí? Bóyá bí ife, ife ìmọ̀mí, èyí tẹ́ fi ń fa omi mu. Ìwé. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n tẹ ìwé fún ìwé tí Máṣọ́yìnbó tá máa ń pín, àwọn ni wọ́n tẹ. Ife ìmọ̀mí tá máa ń pín, àwọn ni wọ́n tẹ orúkọ Máṣọ́yìnbó sí, àti àwọn, ṣùgbọ́n àríra rí. Mi ò mọ̀ pé ẹ̀yin ni, ṣùgbọ́n ẹ fún wọn níbèrè. Ẹ pẹ̀lẹ́ o.
ìbéèrè karùnléní ẹjẹ́ o. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ìbéèrè karùnléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Kí ni? Ẹjẹ́ wo. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin 700 ní ẹ̀. Ìbéèrè karùnlélẹ́gbẹ̀rin. Lẹ́gbẹ̀rún kan ó yá. Parí òwe Yorùbá yìí. Kárí. Kí a rí. Kára. Kára. Kí ara. Kí ara. Ká má san. Ìwà olè ni. Ìwà olè ni. Ṣé kí n bá wọn gbégún? Ẹ ràn mí lọ́wọ́. Ara àìsàn èkejì olè. Ara àìsàn èkejì olè. Ara àìsàn èkejì. Bá mi parẹ́. Filẹ̀. Ara àìsàn èkejì olè. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Kárí kára ká má san. Ara àìsàn èkejì olè. Ẹni tí ó bá ń ṣe òwò kó lè jẹ èrè ló ṣe ń ṣe. Ẹni tí ó bá fẹ́ wá ra ọjà orí ó wọ̀n san owó kó gba ọjà ló bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Kí wá ní èkejì olè gbà wọ́n bẹ̀? Kára ká má san. Ìwà olè ni. So gẹ́gẹ́ gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ olólùfẹ́ àtúríra. ó ti dá ẹ̀ṣẹ̀. Mo kàn fi ẹlẹ́ mo fi lẹ́bù yìí. Sóyè ò tí jáde tán ni mo ṣe fi lẹ́ o. Ẹ ṣe ẹ̀yin èèyàn mi. Money Point wọ́n ti ṣe àgbékalẹ̀ tuntun pẹ̀lú Money World. Ṣé mọ̀ pé pẹ̀lú Money World báyìí tẹ́ bá wà ní UK tẹ́ fẹ́ fowó ránṣẹ́ sí ilé ní orílẹ̀-èdè Nàìjíríà, Money World ní kẹ́ máa lò. Kí ni ìdí tí wọ́n fi yàtọ̀ gan-an náà? Ìdí tó fi yàtọ̀ ni wípé fún 60 ọjọ́ tẹ́ bá bẹ̀rẹ̀ sí lò wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí gba 20 náírà lórí pọ́ùn kan tẹ́ bá fi ránṣẹ́. Ìyẹn ni wípé ẹ̀ ń gba owó pé ẹ̀ ń fowó ránṣẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbà lẹ máa ń sọ wípé ifá tó bá gbé ni là ń gúnyán fún, òòṣà tó bá gbé ni là á pa bíbọ o. Àwọn tí wọ́n ń ṣagbátẹrù wa láti lè rí wípé à ń tẹ̀síwájú nípa gbígbé àṣà àti Yorùbá lárugẹ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbárùkù tì wọ́n náà kí wọ́n bá tún lè máa ṣe sí fún wa. Ẹ̀yin gbogbo wa tá wà ní UK pátápátá tí a bá fẹ́ fowó ránṣẹ́ láti ní lọ, ẹ ṣe ká bẹ̀rẹ̀ sí lo Money World. Ẹ jẹ́ ká lọ sí ká lọ gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká wa. Money World ẹ̀yin ẹ gbà kẹ́ bẹ̀rẹ̀ sí lò lẹ́nìí. Gbogbo owó tẹ́ bá fi ránṣẹ́ tààrà ló máa lọ sí ọ̀dọ̀ ẹni tẹ́ fi ránṣẹ́ sí láìsí ìdíwọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí gbà báyìí. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó yá, fún ọ ní ìbéèrè. Òun ló wà lọ́wọ́ yín. Ó dáa. Ibo ni Yorùbá ń pè ní ilẹ̀ àárọ̀? Ilẹ̀. Ilé àárọ̀. Ṣẹ̀rí àárọ̀ rèmí. Ilé àárọ̀. Ibo ni Yorùbá ń pè ní ilé àárọ̀? Ẹ tì mí síwájú. Síbo? Ṣé ìlú ni àbí wọ́n fi ṣàpèjúwe ibì kan? Ibi iṣẹ́ ni. Ibi iṣẹ́ kì í ṣe bí tó ti ń tẹ ìwé fún àbí tó yọ̀ bá tẹ nǹkan táwọn èèyàn bá tán lè fi ṣe. Ibi tá ti ń rọ nǹkan. Ilé àárọ̀. Ṣé a lè pè bíbá yìí ní ilé àárọ̀? Kí lẹ̀ ń rọ bí?
àgbẹ̀dẹ ń rọkọ́ o àgbẹ̀dẹ ń ràdá ta ni ó rọ̀ wá fẹ́ wọn tí ò ní wà nú wọ́n ló ṣú dẹ́dẹ́ bí aró wọn wá ní kàtàn mọ́lẹ̀ ìtumọ̀ kàtàn fìtílà káfí kòkò dé pa. mo mọ̀ ní èdè ilé àárọ̀ idọ́ ti ń rọ nǹkan. níbo ni. alágbẹ̀dẹ. mo ti sọ mo fi kọ́ rí àgbẹ̀dẹ ń rọkọ́ o àgbẹ̀dẹ ń ràdá ta ni ó rọ̀ wá fáwọn tí ò ní wà nú. ẹ ṣeun. ìbéèrè kan lé ní 20,000 lélọ́ọ̀dúnrún-lélẹ́gbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàrin èṣù àti èṣùṣù? Èṣù àti èṣùṣù. Èṣù máa ń sú tó bá sọ pé nǹkan sú. Èṣù kí nǹkan sú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jáde oye jáde lẹ́nu. Èṣù kí nǹkan sú. mi ò sọ pé èṣù àti èṣùṣù. Èṣùṣù ṣe èyí tó máa ń yọ láàárọ̀ kùtù. ìrì ọ̀rùnsẹ̀ ògo ògo ìrì ọ̀rùnsẹ̀ gbogbo ayé ń ké Hosanna ó ṣe bá mi o ìrì ọ̀rùnsẹ̀. ẹ mọ̀. bẹ́ẹ̀ mami yọ èṣù low cost. wọ́n fi máa ń ṣe ewédú. èṣù àjọ bí àjọ ní èṣùṣù. ó dẹ̀ dùn mí ṣáà pé ẹ ṣe. ìbéèrè kelo. ẹ má bínú. kò kọ ṣé kò kọ ni. ó ṣe ń lò. kí ni Yorùbá ń pè ní gbẹ̀ǹdẹ̀kẹ? gbẹ̀ǹdẹ̀kẹ. bó ṣe jáde gobe. ẹ pẹ̀lẹ́ o Mr. Easy gbẹ̀ǹdẹ̀kẹ gobe. gbẹ̀ǹdẹ̀kẹ. ẹ mọ̀ gbẹ̀ǹdẹ̀kẹ. wọ́n gbé tuntun dé. tuntun ti dé o. ó pọ̀ létí ẹ̀yẹ kan tí bá gbọ́. ẹ mọ̀ gbẹ̀ǹdẹ̀kẹ. ẹ lè tẹ̀síwájú. ẹ mọ̀ gbẹ̀ǹdẹ̀kẹ. mo fún yín ní gbẹ̀ǹdẹ̀kẹ ọjọ́ 2. ẹ ṣeun. tó bá fúnyàn ní gbẹ̀ǹdẹ̀kẹ ó túmọ̀ sí wípé báwo mo ṣe fẹ́ ṣàlàyé o. tẹ́tí sọ pé ẹ ṣeun bí pé ẹ̀kọ́ máa tú. kò gbọ́dọ̀ kọjá. kí lẹ̀ ń kọ. mo ń kọ ẹ̀yìn ìbú ẹ̀ ni. ó yá. kí ni ọ̀rọ̀ tó farajọ. ó dáa kí ni ọ̀rọ̀ tó farajọ gbèǹdéke. wọ́n fúnyàn lè yọ ọjọ́. kán dájọ́ fúnyàn tí ò gbọ́dọ̀ kọjá ìjọ tán dá yẹn. bẹ́ẹ̀ni. bí ultimatum àbí. ẹ̀yin ọmọ kọ sí i. kí lẹ kọ. ní èyìn ní èdè yìí. ẹ kí ni. ìtumọ̀ gbèǹdéke ní èdè. ẹ sọ náà.
òun náà là ń wá báyìí. ìpele tó ga jùlọ ìpele tó ga jùlọ gbèǹdéke tẹ́ bá sọ pé ìpele tó ga jùlọ ní gbèǹdéke tẹ́ bá sọ pé mo fún ẹ ní ọjọ́ méjì ìyẹn ni wípé ibi tó dé nìyẹn tí a fi máa ṣe nǹkan tá a la fẹ́ ṣe àbí tá a ní fi ṣe nǹkan tá a la fẹ́ ṣe. tó bá ti kọjá ọjọ́ yẹn kò ní ṣe é ṣe mọ́. ó ti di gòbe. ó yá. mo fi wá já sí gòbe tí mo kọ́kọ́ sọ. ó dà jẹ́ ká fún wọn jẹ́ ká fún wọn. dúró yọ ẹ̀gbà. ẹ ṣeun. dé báyìí torí tá a bá fún yín nísìn ó máa dàbí pé torí pé ẹ ti ṣiṣẹ́ fún wa pé à ń gbè sẹ́yìn yín ni rárá. kí ló di gòbe? ó yá fún ọ ní ìbéèrè. ẹ ṣeun. ìbéèrè òjìléní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta-lé-lẹ́gbẹ̀rún kan. 1540 àbí ẹ sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. kí ni Yorùbá ń pè ní ọgbẹ́? téèyàn bá ṣe ìṣe tó bá ti wá jiná ọgbẹ́ ojú ọgbẹ́ máa wà níbẹ̀. kí wàá ní ọgbẹ́ yẹn? ojú ọgbẹ́. kí ni? àmì. àpá. àpá bẹ́ẹ̀ ni. ṣé àpá ni ọgbẹ́? ojú ọgbẹ́. egbò. egbò. wọ́n ní wọ́n ṣá lọ́gbẹ́. tí ò bá tí jiná ló ń pè ní ọgbẹ́ yẹn. bó ṣe gé yẹn òun ni ọgbẹ́. ìdí nìyẹn tí wọ́n fi ń pe ọgbẹ́ inú. téèyàn bá fẹ́ jẹun téèyàn bá tètè jẹun ọdún máa ń ṣe àwọn èèyàn. kí ni? ẹ bá mi sọ ẹyin lẹ́mọ̀. ọgbẹ́ inú. bẹ́ẹ̀ni. ọgbẹ́ inú ọ̀sà àbí? ẹ ṣeun bàbá. ọgbẹ́ inú ìyẹn ni egbò inú àbí? ó yá. ẹ ṣeun. ẹ jẹ́ má bínú ìbéèrè mi lọ. ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? tábà máa kà ní ení èjì láti tó ọdún 6. ọdún 6. bẹ́ẹ̀ ni bàbá. kí ni ọ̀rọ̀ Yorùbá fún ìsinmi? holiday, ìsinmi, ìsinmi rest. gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. rest a lè gba holiday èèyàn mo fẹ́ lọ fún ìsinmi mo fẹ́ lọ ṣùgbọ́n a tún lè pè ní àsùnnára. ó lọ sùn àsùnnára. tá bá máa lò yẹn nínú èdè báwo la ṣe máa lò. kí ni ẹ tú àsùnnára tó yán ní àsùnnára ẹ sọ báwo ni àsùnnára ṣe yé yín sí. téèyàn bá ní ìsinmi tí ò bí ìsinmi náà ló ṣe yé mi sí. bẹ́ẹ̀ ni ìsinmi náà ni torí nígbà yẹn ìgbà tó ń lọ síbi iṣẹ́ ẹ máa tètè jí ní aago 5 ẹ wẹ̀ ẹ tètè máa ṣùgbọ́n báyìí ó ti wá jẹ́ ìgbà tẹ́ lè sùn tẹ́ bá jí láago 5 gan ẹ tún nọra pé ó sùn torí kò lọ bí iṣẹ́ torí ó wà ní ìsinmi. Bóyá bá mi pàtẹ́wọ́ fún wọn. ẹ pàtẹ́wọ́ fún wọn. ìbéèrè 4,500 kí ni ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tẹ́ ẹ kọ síbí? kí ni? feminist. a lè pè ní àwọn tí
tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọbìnrin. Ẹ jẹ́ n tún ṣàlàyé síwájú wípé àǹfààní tí ọmọkùnrin rí kó máa fún obìnrin náà ní irú àǹfààní bẹ́yìn. nǹkan tẹ́ sọ yìí nísìn feminist mo ní kẹ́ sọ mi ò ní kẹ́ ṣàlàyé. Obìnrin ẹ lè bá mi yọ̀ nínú ẹ̀. ṣé mo mọ ọ̀rọ̀ yẹn bọ̀. tẹ́ bá fún mi ní nǹkan tó fara ní sùúrù but mo dẹ̀ gbàgbé. ṣáwọn gbọ́. a máa parí bò. but báwo ló ṣe sá lọ lórí mi. ó dà kí ni feminism. kọ́ máa jà fún ẹ̀tọ́ ọmọ. wọ́n jà. kọ́ gbèsè. kọ́ gbèsè yìí. ọmọbìnrin ẹ̀tọ́ ọmọ. màá bá yín gbégún. ẹ ṣé bàbá. tẹ́ bá ní ìgbè ìṣègbè fábo. ìṣègbè fábo. ìṣègbè fábo àbí ìgbésẹ́yìn abo àbí ìṣègbè fábo torí àwọn ń gbè fún kì í ṣe pé wọ́n ń jà. ìjà kì í ṣe ìjà ṣùgbọ́n nǹkan tó yẹ kó jẹ́ tiwa leléyìí o agbè fábo àbí àṣegbè fábo ni feminist. ẹ ṣeun. ìbéèrè 3,500 pa òwe Yorùbá 5 tó ní afẹ́fẹ́ tàbí atẹ́gùn nínú. ṣé mọ̀. afẹ́fẹ́ ti fẹ́. àṣírí ìfúnra àkọlẹ̀. mo ń gbọ́ re mi re mi dòdò mi dò mí mi re mi dò re mi dò rere re mi afẹ́fẹ́ àbí afẹ́fẹ́ ni re mi àbí re mi re mi dòdò àbí re mi dò ológì ń kiri afẹ́fẹ́. ológì ń kiri afẹ́fẹ́ fẹ́ ológì kì í ṣe ọmọ ìyá lógì o kì í ṣe pàmílẹ́rì o. olówe kan tó fẹ́ jọ ọmọ ológì àbò níyọ̀. afẹ́fẹ́ ń ṣe kinní kan láàmú kí kinní kan máa dòrere ṣàfihàn gbàmíyọ afẹ́fẹ́ ń da ológì láàmú oníyẹ̀fun má ṣàfihàn àbí. bẹ́ẹ̀ni ẹ ṣeun. bàbá mi owó sì kì í síbẹ̀ o. bẹ́ẹ̀. irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó sì lè tó dókòwò. bẹ́ẹ̀ni àbí. ẹ parọ́. níbo lẹ ti wá. ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Igbó. ó tó ralẹ̀ sọ́hùn. ìlú náà ń talẹ̀ níjẹ̀bú. ẹ ṣeun. ìlú náà ń talẹ̀ níjẹ̀bú. ìlú náà ń talẹ̀ níjẹ̀bú. ẹ bá ní múrí márùn ẹ máa ralẹ̀ tó kọ́. ṣé ẹ mú mi ṣeré ni. bẹ́ẹ̀ ṣe sọ lèmi náà sọ ẹ parọ́ òdodo ọ̀rọ̀ ni.
àwọn tó bá mọ̀ bẹ̀ wọ́n lè fòǹtẹ̀ lu nǹkan tí mò ń sọ àbí bàbá mi. Ó yá. Ìgbéèrè. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ọ̀ọ́dúnrún lé lẹ́gbẹ̀rún kan. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Kò jáde tán ìbéèrè àádọ́rin lé ní ọ̀ọ́dúnrún lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní èjìgbẹ̀dẹ̀? Èjìgbẹ̀dẹ̀. Èjìgbèdé. Láì pọ̀fọ̀. Inú wa àwòmáwòrán láti máa ń gbóró àwọn kan báyìí. Inú kí lẹ wà yìí? Èjìgbèdé lójú ìyá rẹ̀. Wìdíwìdí ló gbórogún. Ó fẹ́ farajọ. Ṣẹ́mọ̀. Ọmọ ẹyẹlé ni. Ọmọ ẹyẹlé. Ọmọ ẹyẹlé. Ọmọ ẹyẹlé. Ọmọ ẹyẹlé. Ọmọ ẹyẹlé. Ọmọ ẹyẹlé. Ìbéèrè tó gbẹ̀yìn. Ẹ ṣeun. Ọkọ̀ ti lọ. Látàárọ̀. Ìbéèrè ẹgbẹ̀talélẹ́gbẹ̀rún kan. Kí ni ìtumọ̀ àkànlèdè yìí? Gbé ìgúnnu. Gbégúnnu. Gbégúnnu. Oko máa kù. Ṣé mọ ìgúnnu? Ẹ má bínú, ṣé ó túmọ̀ ìkọ̀kan náà ni téèyàn bá sọ pé ó kó ìgúnnu? Kí ni kéèyàn kó ìgúnnu? Kí ni ìgúnnu? Ó gbé ìgúnnu. Yorùbá lè ó gbé ìgúnnu. Ó dà eégún ní ìgúnnu. Ṣé mọ? Ẹ mọ ìdáhùn tó bá níyàn gbé ìgúnnu. Ẹ mọ ìgúnnu? Ẹ ti gbé rí? Ó gbé ìgún. Àkànlèdè ó gbé ìgún. Ó ti yé mi, ẹ ṣé bàbá. Téèyàn bá wà nínú ìdánwò. Gbà wá lọ́wọ́ Bìlísì. Ó jíwèé wò. Ó gbégún. Ó gbégún. Ìyẹn náà dá. Ó bára pẹ́ ẹnìyẹn gọ̀ ni. Ó gbé ìgúnnu torí eégún ìgúnnu òun kọ́ ló máa ń gba owó. Ṣé mọ̀ pé òun kọ́ ló máa ń gbowó, ẹlòmíì ló máa gbà á, kò ní mọye tí wọ́n pa wọ́n á ní ó gọ̀ ni. Ó máa ṣe o. Kó ṣe ṣebí ní Ìjẹ̀bú ṣé kò ralẹ̀ ni? Ó ralẹ̀, ó fẹ́ gbéyàwó mẹ́ta sílé. Ṣé ẹ ti ṣègbéyàwó gan? Ẹ ti ṣègbéyàwó. Ẹ ti ṣègbéyàwó. Wọ́n ti ṣègbéyàwó. Ṣé mo gbọ́? Bẹ́ẹ̀ni. Mo gbọ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ni. Jẹ́ mú ìyàwó yín wá kí mi. Kí ló dé? Mo ń gbáradì láti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ẹ wá ronú ìyàwó. Ẹ sọ síbi. A ń gbáradì láti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ẹ wá ronú ìyàwó yín. Ẹ sọ síbi. Ẹ sọ síbi pé ẹni ẹ ronú ìyàwó yín. Mo ń ronú. Gbogbo yìí. Ẹ ṣé gan ni inú mi dùn láti gbà yín lálejò lẹ́nìí. Ṣé ẹ̀yin náà lẹ tẹ ilé fún wa? Ẹ jọ̀ọ́ ẹ bá wọn dòwò pọ̀. Ṣé ẹ ní Instagram? Wọ́n máa sọ Instagram yìí mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wọn dòwò pọ̀. Àwọn ni wọ́n tẹ ilé fún wa. Ṣùgbọ́n a sanwó o. Kì í ṣe pé
eléyìí náà fabric pleasant g ẹni tó ń darí wa níbi iṣẹ́ wa Déyẹmí àbúrò Déyẹmí ni ọ̀gá wa ọmọ dáadáa ni Déyẹmí yóò fún mi ní ìfọ̀kànbalẹ̀ níbi iṣẹ́ ni a ní ká fún yín ní eléyìí náà aṣọ yìí náà ṣé ẹ̀yin àwọn náà tẹ̀lé àwọn kan náà tẹ̀lé aṣọ wà ń bẹ fún yín ṣé ẹ̀yin lẹ tẹ̀lé fún wa náà àwọn ṣé a tún máa fún yín ní nǹkan ẹni sùúrù o ṣé a tún máa fún yín ní ṣé ká tún fún wọn ni ṣé bẹ́ẹ̀ lẹ tẹ̀ fún wa ṣé ká tún fún wọn ni ṣé ẹ̀yin lẹ tẹ̀lé náà fún wa ẹ ti gbówó wá gan o ṣé ẹ máa ń fún wa lẹ́dìró ṣé wọ́n máa ń fún wa lẹ́dìró ay ṣé wọ́n máa ń fún wa lẹ́dìró lódà ẹ ṣé gan ni tẹ ẹ ní ẹ̀bùn àmájà a máa ń rí orúkọ àwọn tí wọ́n máa ń. Wẹ̀ mímọ́. Mi ò lo ilé ìmọ̀ ilé tí lọ ilé mi máa lò báyìí ẹ ṣé gan ni o ẹ ṣé gan ni o ẹ ṣé gan ni o àtẹ mas. ẹ tún tẹ má sọ òyìnbó sí. àtẹ orúkọ ẹ̀gbọ́n tó ń yọ owó wa sí kan. sí kan tí ẹ dà olófòfó Súlè olófòfó gbà rẹ. àtẹ orúkọ tèmi náà sí. ẹ tẹ orúkọ mi náà sí ẹyọkọ. ilé mi máa fi mú omi ni o. ẹ jọ ẹ bá wọn dòwò pọ̀ ṣe rí wọn ṣe kọ wọn fi sí ó dáa. P4 báńkì P4 kò sí mbẹ̀ ọ̀rẹ́ mi P4 òun ni ó ń ṣe àkóso mi wọ́n tún ṣe ìkan náà fún ẹ ṣé gan ni o ẹ ṣé gan ni o ẹ ṣé gan ni o ẹ tún ṣe kí lè lè máa ṣe. àwo tó fi ń mú mi tó bá ti da owó tó ń ṣe ní bọ́tà àti sáré máa yẹ. báwo ni ẹ máa rí orúkọ ẹni tá a kọ sí lára. ẹ jẹ́ òun. àkókò ẹni tó wà bẹ̀rẹ̀ sí lára. àwọn Súlè tó ń bá mi ṣiṣẹ́ tí Tóbi lórúkọ ẹ̀ ṣé Tóbi ló wà bẹ́ẹ̀ Súlè gbà ilé continua ní sísìn jẹ́ ọlọ́mọ mi ò mọ̀ continua lórúkọ ẹ̀ wá gbà pẹ̀lẹ́ o continua ay náà ní kò sí ń bí P4 ó rí ẹ̀bùn tán fún ẹni. Sà bá mi yọ sàárín parí nǹkan kan bá mi yọ ìpele ẹ̀bùn báwo ẹ ṣé gan tẹ́ wá o a dúpẹ́ lọ́wọ́ yín
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣe ètò tèmi ọba mi ọlọ́pọlọ tí ń fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tòní o a fún wa lóore ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nǹkan tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi ìjì ọba nínú ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà rẹ̀ arégbèdì sọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, kamari, masayimbo mbi. Kamari, kamari, mama sayimbo. Kamari, kamari, masayimbo mbi. Kamari, kamari, mama sayimbo. Masayimbo, masayimbo. Kalejo malu.